Ṣẹ́rí àsìkò kan tá a bá lọ lóko ń sábó tá a bá lọ wọ́n máa ń fa dọ́là nígbà a dẹ̀ máa ń gba owó yẹn torí pé tọ́níìkì ló jẹ́ láti jágbàlagbà láti máa fẹ́ ṣe ètò inú ara ní ìwà ìbátá tó wá dàgbà lábúlà ká tó máa wá tọ́níìkì náà ẹ jẹ́ mọ̀ ẹ̀gbọ́n bòńdó wíìlì ó ti wá sí lára. Bàbá wa ló ní sọ. Mo gbádùn fi ẹ̀wò tí wọ́n fún mi pé máa fi tọ́ọ̀bù ẹ̀ rí. Bàbá ti rí pé. Sẹ́rí ọ̀sẹ̀ yìí àkókò ìgbàgbọ́ yìí mú àná. Mo ń ṣe bí èèyàn mẹ́jọ mẹ́sàn-án gbà mí. Ọ̀pọ̀ àwọn ọlọ́wọ́ àṣàbọ̀ máa tóbi. Èmi náà máa kókó. Ẹ̀wẹ́ méjèèjì ẹ̀ lọ lò bẹ́ẹ̀.